mo ti ku tele ohun lo ji mi ise mi o lo dede tele mo mo lo pe re igbeyawo wa ti daru ti pe ti pe ohun lo pa wa tuntun gbogbo aisan lo se mi tele ohun ni ko je ki nguro re mo eyi ni bi awon ogunlogun eniyan se give testimony ninu church ati ninu mosalasi emi gangan ti mo ka iroyin yi igba ti aye mi de ikorita ko ye mi mo to dori kodo to na ese osi soke ni anabi saidi ba yo si mi o ni wipe ti lo nbe lokan je gan ki lo se taya re nja alejo sani soro isoro dabi alejo ti o lo la ipe ojo anabi saidi o wa se ko nge o to nse mi nigba na gbogbo gba yen omi ge to wa gbo kan mi anabi saidi to wa je ko ye mi wipe igba kan be omi de ni igba kan lo igba kan bo igba kan be erin mani igba kan be omi de ni igba kan lo igba kan bo igba kan be erin mani ohun anabi saidi ni mo gbo demi na fi wa ni ireti temi na fi wa de eni taye mo bayi iru eni be a le pe ni anabi saidi seu saidi woli saidi philosophy saidi doctor saidi arina saidi kiniwu saidi ifokabale fuji idunu tia o baba suriya baba akim baba akorede omo akorede king doctor saidi osuba olufimo matagba mole wa baba america every 78th of august is your day sir gbogbo eyan omo august e ku orire o oya gbogbo aye ori edide bayi labe comment ke sadua fun eni ti olohun fi orire pe ko wa fi orire re se iwosan fun gbogbo aye oya labe comment adura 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 happy birthday to you baba I wish you love and prosperity igba odun odun kan ni ure adura da adura da adura da adura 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 ama laja bi eni laja re sebu wa lo le mi o eni le mi bai ama laja bi eni laja re sebu wa lo le mi o